ورا رفع النجوم وني وكان من ما من أعظم ما أنعم الله به عليهم إن سورة نبأ وافع إس أو سنة ويني أنا لا بل أبتدي إن سورة ويني وان سورة هي يوانا واو أن تصنع له بيتاسي وعي أتين تيو تاكو قوم ما جكوا لتولى ما بارك ولا سيفون إن تون سوبي في بيرورة لنا تو باتين في له أوب بابي وليس يلا إنتي أوان إخواني في بيرورة لنا تو باتين داهوسي أوب بابي وليس يلا إنتا ما تبلغ في بيرورة لنا to ba tin dogbe si ogba be ori si ola wa kana min a'zami ma an'ama Allahu bihi alayhim ay ahli sunnah wa man kana ala madhhabi i'tisamuhum bil kitab wa sunnah wa kana min a'zami ma an'ama Allahu bihi alayhim i'tisamuhum bil kitab wa sunnah ba ba ti so pe ipile olohun wi ojise olohun wi la gbara le ni gbogbo ona sawa fi halat al ittifaq ibadan waqo wa fi halat al ikhtilaf ibadan wa yaqa kan ki maru lu lama kan ya qara sodo won awon agba fa aba won ti won so yen awon fa sunna ti yaqa ki wo muti he kemisi muti ni ti bi adi ni'ma al azima yawm al la'i نتري اتصام نكو يقولوا انا واعتصم بحبل الله يصوني ديدي مو ني جك ديما يصوما يواوما يكاكو كوسين تي او يوا كو مين بغبو ان كو لورو سي ما صدر يكو نان تاني ما كنو سلافيا عقليه تي وبه لا كاي تي وبه ارويا تي وبه يروري او تي و انا لو ميمو كي موقفو اني ان كي موقفو ري تاكو نتي مبن نو اكول موقفو ري با او ايو اتي موقفو ري غان أفهم هذا بني نو إن كان الله تعالى مسيوري أتفهم وعي وإن كان دي رمال الكتاب والسنة إمي جلنت ما صفون وريني بلوني وا يا أمي إما لي با سورك كان لوري تاني كم سيو يوم أكوتي أريف مني أني ري بوريو إكا بالا سنقي آفة هذه عصمة من الله عز وجل tíyẹn bá ti wọn yin gẹ́ńbẹ̀ wà láì ní ọmọ ara jù díẹ̀ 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 gbogbo àwọn ìpìlẹ̀ alùsùnà tó ti kàkún jẹ́ńtìlẹ̀ ẹ̀ka wà gbìyànjú ọ̀rọ̀ lágbájá nípa ọ̀rọ̀ mídíà náà ló tó wá ti rọ̀ tó báyìí ẹ̀rí ló yí padà ni ẹ̀rí ò yí padà òun ló yí padà wá ìdára ẹ̀ta mẹ́mbẹ̀ kọ̀ parí fàmìlẹ̀dín إلى الذين ظلموا مما وكونوا مع الصادقين مما آية القرآن تو أنتو سواني كما تسو حديث النبي صلى الله عليه وسلم إتو متى وفاسي توسي سوا تفسير لولير يمبنين تفسير يوا مبابا وانو تفسير تو توريما تو نصيبي كتب العقيدة المسندة أورين كامين كتب العقيدة المسندة تو نيكانو تفسيرو كان ninu ona ti won gba tun wa aya mi tanzilan ala al mubtada tun lu fo media bi mi ba mo usulul fiqh wa ijmi ti mi ti mo ni won ona to so le mi wa gba wole ti abi abi ti muhammad ma sirin abi ti al hasanul basri ayub sukhti yani bugo won te ma ko ti hadithu kan won gba wa ma si se pelu muslimi ona na gba ile yin na wa e ma mo kan fi kan le ori tọlọrun se fun ahlus sunna to tobi julọ ti baba wa n sọ ibn taymiya rahimahullahu ta'ala oni i'tisamuhum bil kitab was sunna ehun jẹjẹ ni wọn jẹ fun gbogbo èèyàn tó rántí mọ pé o bá fẹ bá ọkùnrin sọrọ tìjàníyà ọdẹríyà kínní kan ọlọrun wí òjíṣẹ ọlọrun lónìí káwọn padà sí ṣéèkù tí wọn sì sọ ní tiwọn mọkọdàmù wọn sọ ní àlálà wọn báralé táwọn náà bá ti wọn ara ń yà díẹ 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 dọgbọn sí díẹ díẹ wọn wọlé sí wa la wọn kàn mú lára yín pé wọn kàn lọ bọrọ ọjọ ní nǹkan wá tó sọ lọdún mẹta wọn kàn wá fi takọrọ 2023 ìwọ tọlọ ti tó àṣírí rẹ báwọn òsì bóre láti rí kò túbà àwọn yóò tún takú náà níbi kò takọrọ àwọn hada wàllọhi ghayatu lhawa bá a bá lè lámàlẹ pé ẹnìkan lò fẹnu tẹlẹ irú yẹn á lámàlẹ pé ìfẹnu ló kó bẹni wọn gbọrọ méjì wa tó sì takora wọn wọn sàánú mi ni ṣíṣe ìdánù fẹẹ lù mí tí ọlọrun ní ká ìdìbò àmì rí ibi agbẹ
in ma ki condemn oro to npe ti to ni mo so so ku so eh gboro mi eleyi ti ese gbe wa iro correct bo ki wa ni ko takora won o sele lin lo dawo ton si sunna nabi sallallahu alaihi wasallam ثم قال رحمه الله تعالى فكان من الأصول وجرب بن ياو فكان من الأصول المتفق عليها بين الصحابة والتابعين لهم بإحسان أما برأيه بل يباتي كليسيا آلتي ما تمرتي البربة هارين سوكي فتمرق وتمرق من الدين فتخرج من الإسلام أما يفكي emi so ki wo so pe sun sunna won si ntaku sunna won si ntaku gile sunna won si ntaku ntawon afa sunna na ti won soro soro bam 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 lori e amo je to ma fi alu idha radita an ayya ta'rifa khata muallimika fajalis ghayrahu won ni lati ki ayu sakti ya lo so ki si qur'an ba e o ge se kon ge se ri ni oro salafu ni iwo ojo wo le mi ati e pe le ri tele e ri na fi gbe ijo le la se lo afa wa so pe ninu awon ipile usul o fe se tafsilu awon kan to ja labe adiro mo kitabu ati sunna adiro mo kitabu ati sunna ali sunna e ma si boya npa ta konu po fa nigba ta ya pa na ona la pada si lafi so kan wallahi alazim لو اعتصمنا بالكتاب والسنة حق الاعتصام لقل الاختلاف بيننا كما قل في القديم عند السلف اي ما يزي ما من قنو تن ولا مسلف يا قاتل اوزتو مارا تو سي اتفاق اي كا اي ما مسائل اختلفوا فيها ثم وقع الاجماع عليها ايش السبب كيلوفا الي ورا ميري وافلي الي فناقش الي الي سي جوتوري ثم اتفقوا بعد الاتفاق ثم اتفقوا بعد الاختلاف وافنوا كتل دي غبا يا با ama wa le ni emi o ti fe ri kaya pa ka si fe ruko afi ta ba tuka Allahu almusta'an wa alayhi tuklan wa la hawla wa la quwwata illa billahi al-ali al-azim disi mo sin ni problem ke mi ati yin ba se ku yin maslasi kama faizu se gboro mi ahlus sunna la pera wa bi ki le le ma lo qala Allah abi olon so agba pe e paro dara ri ko lo قال رسول الله وجيس يا الله بارك الله اس ريسبكت طريق الاستدلال بي ايمي تو دي كيله تا فين دارو نكا غو الى انا سلفي اي لا ني اصول المتفق عليها ايوا ني كو رون فين لاتي جوكو لاتي بورا يي او دابي بي نكان سوا ايمي تي نكان سي تي سي واي سي اوجو تاري اوكان تاري ني Hello, you come on a fancy. ti won ma joko lori kan fe na kosha imo ba je pele sinu won ko sin to pada sin won eri ta won me ba joko lori kan fe na kosha sin te ba pada ri pe won jade pelu na ti jamo e kan le ri eyo kan nu abi meji ti o yapa won si ko ti ma ru da je ta won le ba lo e pada ri kiri mejo lo si bi nkan kana li anna al haqq dori tin jo to olodun fi awon ami ta fi da mo si la afita ba wa فكان من الأصول المتفق عليها بين الصحابة والتابعين لهم بإحسان إما بوريو نينا وان يقول فندمنتال سن لودا اوان صحابي مغبون واتي مغبون تو تيلي وان بلو دادا تن وان كو لي لوري تي وان يابا كيني كانا انه لا يقبل من احد قط ان يعارض القران لا برايه wọn ni ẹnu àwọn ẹni àná kò pé a ní gbà fún ẹni kankan a ní gbà lọwọ ẹni kankan gbogbo bẹẹni yẹn bá sì lè wo jẹ àfa mi ni o àfa mi ni o bàbá mi ni o bàbá mi ni o a pọfẹsọ ni o ibìkan ló ti ké wo padà pa àwọn àpàdé àwọn àfa sunu rẹpẹtẹ gbogbo yẹn ò sọ di ẹrí tààtì gbàájú ẹrí yari yin tọlọrun sọ àti jíṣẹ ọlọrun sọ tó bá sọrọ àwọ ẹrí fún ni kì í sì òun láfi máa ṣẹrí fún ẹrí
yenu awon afa na ko npe beni kan ba ti fe taku oro Olorun pelu ra ayere la yuqbal minhu a ni gba lo re bal yuraddu alayhi raddan la bi ra'yihi ko gboro lu e opolo re lasan ko wa fi taku tin be na alquran alkarim onu an so fun wa ki me example kan wa lona oro kan ti mo pa lowe ma saba ma tenu ma ni bi ti mo ba ti ra yoro kan bayi duro ti daru nle yi nle yi bo ti daru o ti daru gan ama bi o se tun daru ju bayi lo lojo la ni ba tolo nke wala tarka nu lil ladina ha zalam kini tuma re e ba nzo ati ke e ma dikini e ma farati e ma lo dara po lo si rokana ila is rokana ala اما فراتي اما جد سيبو اما سوبو وصلنا عن تنسى بوسي سيما قوي اقوم وعلا تلو بيو لقوم بوين وصول الفقه يوني قوي آية هوني كني سبب نزول الآية آية هوني تدوري سوكالي هالي ابيك لوري قوي سي بيتو سي بيري وصول الفقه يناني تو سي باريسي ابو لورو مي تاجو بوي تو بالو هوني قوي وقبا قوانو قويدا العبرتو بعمومي اللف لا بخصوص السبب او سي واغو تي او دورو سالا فرا تان لو سو بي فون لان لو بو ميديا تيتما كوي سالا فو ني توما سي او فيكا اون في بريزنت يا ري فون وا بيلو رو سول الفيكي تي تي اتي جو اغري كوي ايا ني دي تو في كيني تو سو كاله يرو انا لو زون يو اذا رايت الذين ياخذون في اياتنا اتي اغري بي ايا ني دي تو توري سكيني تو في سو كاله ني بروبليم مي توي atun wa jo agree siwaju pe e to lala fi anoro meji awon afa ni pe ale ibrotu bi umumil lafz la bi khusus sabab ona lo se sentin ba wi nbe fun wana o kan ni zalam ya khudun atan wa alfaz mi to ja umumat nu aya o si ni wa idara aiza aya gu azo ba ri na ko ni ko idajo yo le ku o abi o ku o lojo to ba ti ri e wa bi ta mara adilin ibi táwọn táwọn kan ń pèpè lọ tóbi lórí ẹni tí mo ṣẹ̀ṣẹ̀ júwe ọ̀rọ̀ tí wọ́n yìí ní ìfọ́n lu pé ìwádìí ti egypt yàtọ̀ sí ẹ mọ̀kọ́ ẹ mọ̀ tí wọ́n ń sọ fún yín uskutu an kulli mubtadi'in ẹ fún mi jà kalẹ̀ wà báyìí inú bidaatahu wà ń sọrí fún bó bá tiẹ̀ jẹ́ kó ní bidia ẹ ṣàlàyé bidia ẹ máa bá ti yín lọ. Eyi yorɛ tɔnba fi ayubu sɔkti yaani wɔli si wala aleni tɔnba tun jin muhammadu ɔma sirin wa fun ɔlɔla ni gedigedi ɔrɔ abi wọn tiɛ lɔ sinu adiza nabi direct abo lɔ si bi ɔma paya ta ni lori yɛrɛ ɔrɛ di lati kiw tɔnba ti rɛ di lati wa ma ɔma ko sinu kpankpɛ lɔ diɛ o wa yɛ kiw ma pe iru wọn ba ti ri bawo na tɔ ɛkpa fa rɛ ni wọn si. إذا أردت أن تعرف خطأ معلمك فجالس غيره. أتي جاي ترى بعو أفراسي أو فات وان ما ما لون كمان سبيت وان لون أفا ابن تيمية كبار أبي بودو بالوين كان كانيا في أورور الدفع أو في أندق سبع القرآن رأي الوارد ثم قال ولا ذوقي ولا ذوقي أما تيو فول صدى رأي قو أما كان كي أوك بفيوا أشمشن وا أنصر القرآن كي أبلون سيني أبون بدي أسين الله الله ما بيني أتا ونالون كاسم ونالوتا يومو مي وان كي سكولا كيلوا سكولا كيلوا وارينا سكولا سيلوا أنتو دايو ما كي سكولا سيلوا قلتم لا تتخذوا عدوي وعدوكم اولياء لا تتخذوا شو من تفسير كاتبوا ايه ايوه بو لا تتخذوا كاتبوا ان تفسير تو اكلي هو حجتي ولوري وا اوتوني كوني واي باسي تو دا pelu awon eyan ko ba je kefiri بيوتي اسلام اوتوما دا كو مراون ọtọ ni kò kórira ntọ́nà ni ó kórira ọtọ sì ni tí ó mú ọtọ fífi kórira hàn ẹ gbọ́dọ̀ mi
أما أبو أوان كوني إما لكن دخل في هذا العلم الدخلاء أصاوا ونوما لسين داقوا مراهما لازم يبيع أوان كان يتاقوا راهما كبولا لك تسي تي وأوون كوي إن كان يداقوا دا لو في واد دا قرآن يوم تسي أمي بابا فنجو الذوق نيجنا من لانجويج تي o ko sinu oro yen ti gan temi agba lero ti si tun ba won ni sufi wi loto ti won depend lori adoku sufi won fi yo so be enikan ni se nge yo ja enikan so pe kini iyo ti dun to ke se mo yan temi won ko da bi o da ni ma fi rubbish al qur'an ti mo tesi gba nkan ida ko da qur'an na ni yo je ki ma ko ya nkan to loda ida oda nabi na to salaye re in se gba yo wa di tesi mi to better nke bolon se fe ni e thumma qala wala ma'qulihi wala ma'qulihi ah gboro gba fe nikan ko mo so fun pe oro yen wa reasonable ko wa reasonable an soro ni ko esin an soro ko sunna an soro ko ma se ta sunna ka ma se ya pa won bedia ma se bon bedia se wa ni wo lo ri pe soro wo wa reasonable ba yen kò sí nǹkan kan tó lọ́wọ́ bá àríkìlágbé kalẹ̀ fún wa ẹ̀sí àbí ẹ̀mọ́ sí àbá nàbí sọ lọ́wọ́ sílẹ̀ sí fọ́ sí ẹ̀ fún wa ilẹ̀ wà kúlò dáadé kà máa kúlù kà máa káàlì máa kúlà gbogbo ẹ̀ ló wà rísí níbo ìwọ ni rísí ní fakọ́tì rísí ní ẹni problem bí kẹ́ni kan wà pé nǹkan yìí ló lọ kó bá la ká yìí lọ kó bá la ká yìí lọ kó fẹ́ fi dá ọ̀rọ̀ alukur'ani kó fẹ́ fi dá nù gbogbo ali sunna ta latori awon sahabi atawon to tele won pelu to enu won ko nko won ni ko ni gba lo eni kankan thumma qala wala qiyasi elo mi ole ma je nda wo yen lo o ti fe da nkan ru ilana to ba mo ninu sharia kan bin al qiyas shar'i nani tan ko afiwe ana lagi nani o gba fe fi da wala le ke gbogbo to ba je ko ta ko nti qur'an so tan da mahama muwa kò máa jẹ́ pé alqiyas abẹ́sà àkàwé kan ni tàbá ti rí pé àkàwé yẹn má alfaare àkàwé yẹn gbẹrù mọ lọ́bìt kò lọ́kọ̀ bá mu yọ̀rọ̀ dọ̀rọ̀ dẹ̀ àwọn ènìyàn náà ní gbà lọ́wọ́ ẹ̀ kankan fún mi kọ́ta ma àwọn nǹkan tí máa ń dáná sùsùrù ló kújọ fàkọ́l wẹ́lẹ̀ wẹ́jìdì ìgbẹ́ mi àbí gbẹ́nu yàn tí ń jẹ́ feelings àti tó túmọ̀ rẹ̀ interest ti o kan pe mo ni interest lori nkan yen interest lori e mo feel e ko da bi o da ti nje igbenu re igbokan re a gbodo fi da oro alquran pada e to wa fi da pada gbodo gba lo re thumma qala qawlan jami'an muhaqqaqan rahima allah ta'ala ani fa innahum thabata anhum oni ta won yo se ma gba igba ku gba yen demo ni aba ada ma gba nla oun fi bu ahli sunna ọlọ́lọ́kà lílé ni wọn wọn ní gbàgbà gbogbo ni wọn ọlọ́kà lílé ọba àlọ́ dọ́gbọ́n tó ń bí àkọ́mọ dàrú ní yàbá sí mistake tó wà confam á ní onímọ̀ wa àgbà bọ́ sí tóbi tó mistake ni wọ́n sí ọlọ́run ò gbé wọn dìde sí wa ló jì sí ọlọ́run kátó wá ní tẹ́ ẹ̀ múnú ọ̀rọ̀ sùfì wọn kò sí sùfì wọn ẹ̀ ń parọ́ mọ́ abó bàbá rẹ̀ ọlọ́ bí ọ̀nà ẹ̀rọ dọ̀ wọ́n pé bilbaro yìí ni alkotiyya pẹ̀lú àwọn ẹ̀rí gé tán tí ò sí rújú mẹ́ wàláyà ti bayinat àtàwọn àmì àyà àyọkà alkùránì tó kílẹ̀ àwọn rí i pé ọlọ́run ọba àlìkè lásàlàyé nǹkan fún akíní anna rasulẹ̀ jẹ́ abilhuda wà dín ní lọ́k wọ́n mọ̀ pé anab muhammad ló mú ìmọ̀nà wá àtẹ̀sí ó tọ́ gbogbo nǹkan kí nǹkan tí ìmọ̀fẹ́ fi wá dá padà ọ fẹ́ fi takò wọ́n dá nǹkan padà ni وأن القرآن يهدي للتي هي أقوم انتهى المراد نقله من كلامه رحمه الله تعالى انت ما سيدوري بوغون تي ما في موا ني روري ري ني تو وري ني لا كاي كان تو في داله اكاوي كان تو في سي ايغبينو ايغو كان تو في موا كوي موري به تا ون سي ني غبا كو تاكو ري او دا ون لوجي ني بوغو انا كوي النبي تي مو مانا وا علي ري مان لا تو دوتي تو وا تاكو تا النبي anabi ti mu ẹsìn òtítọ́ wá ẹsìn tí o tún lè jẹ́ òtọ́ nígbà tí ń takọ̀rọ̀ anabi sọ̀rọ̀ bá wà sílẹ̀
won si ma madaje pe Quran ni o salaye oju ona to sun wa julo oro ti e si fe ta ko oro Olorun wa ife da tabaraka wa taala won la si gba mahabubullahi olema olema kinu ko wa oju ba won lo jari kinu ko lo wi Olorun o re ti ise lowo re na sun ni gaga lo lo lema kinu pe yen iwo le ni o le ma gba we pe yen ifopo la yan takati ebi oro gangan ni oro won pe Olorun o re ti ise lowo re a se gba ru e e wa duru nusus tutlaqu min alkitab wa min sunnati rasulillahi sallallahu alaihi wasallam bal min sirati alayhi wa alayhi afdalus salat wa atammus taslim tiba nabi sallallahu alaihi nkan aye tako so eleyi ni a gboro kiyesi pupo aye ti ese die ti ba awon alafo to po na ri o mo lo je pe e dakun ojo ta ma nfa nkan kan mo ra wa lowo ninu ore sin tomo ya ba ti mu eri wa lo ti re mo ri mo wa koko gbe enu re dake na koko fara re ba le na eleyi se pataki gan o e jo foro kan o wa sare meri wa koko fara ba le so lo si o lo ko tu sare ma ليس للمغالبة ولذلك أختم كلام عبد الله المبارك في هذا الصدد ابن مبارك في إن يجعل السنة عميق ليس فتك ولو أن صفة أهل السنة أمين سنني أكبر سنني يدعو يوم سنني كلا كلا عري الأخذ بكتاب الله ترى الله ني كيري لو دوري يبدي وحريث رسول الله صلى الله عليه وسلم أما رنب محمد يبدي مو وحديث الصحابة رضي الله عنهم أجمعين أمر رواه سابي النبي صلى الله عليه وسلم يوقعه ثم ختم فقال وترك الرأي والقياس وترك الرأي والقياس أقول الله لا تمكوي أما سلا فكوا عليه ثم لروا رأي يروا رأينا بغضب بشر تلافظ ما ترى جرامين أما تي عبد الله مبارك لمكوتي فوا وترك الرأي gbogbo ráàyè fíù assumptions tí èèyàn máa ń mú wá tó fẹ́ takun tí ń bẹ lórí manhaj sunna kó gbá dànù tán bá ti takun kó mọ́sàkiri mọ́sálásí lèyàn wà ní ilé gbóòlè yẹn tí ń fa ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àpẹẹrẹ sunna nìyẹn kó fi ráàyè rẹ̀ lẹ̀ fún ẹ̀rí walqiyas àti àkàwé tí ò ń lálàáfíà yálà èyí tí èèyàn ti bọ̀ ní àkídà ni àbí tó ti bọ̀ bí nǹkan mi ti ṣe àkídà kan tí ìwà ti àkàwé tó lálàáfíà kéèyàn dínà sí i àti láyínláyín làwọn àfọ àti jẹ àmọ pé gbogbo àwọn tó bá jẹ olórí bídíà kan láwùjọ kan òun ìkọkọ dìbẹtì ọrọ tiwọn olórí bídíà ibi tí wàhálà ti bá wa lẹyìn àwọn olórí bídíà ìkọ àánú àwùjọ yìí irun dáwà táwọn wọnyí dáwà láwọn náà sunu làwọn náà tí wọn ń pè káti ẹ má dìbẹtì wọn àǹbẹlẹ àwọn àmú àwọn tí wọn jẹ masis àwọn olórí bídíà táwọn olórí bídíà ti jà ní ìyá kọdírí ìyá ìkọ ní ìyá tẹbìlìkì ìyá tí wọn bá jó bídíà kò tó bídíà nílẹ yìí nìyẹn náà kí lè wá kó níbi tẹ wà sí tẹ padà sí kí lè kó mẹsì kí lè kó mẹsì wọn bẹ lọwọ àwọn ìṣọkan ọjà ara eléyìí tí ọlọyọǹda kíá lè sọ wọn ni kọlọ mọsà jẹ kó sàǹfààní fún wa àwọn ọrọ míì àti ó wà lẹ́nu mi láti sọ ó sì sì kọ́ lọ́wọ́ balẹ̀ kíláà mú ààyè mí kọ̀ọ̀kan wá ọ̀bọ́yá ti bẹ̀rẹ̀ bá lọ́bẹ̀ àbílẹ̀ yìí mi à ń bẹ̀rẹ̀ wọn balẹ̀ kíláà sọ̀kọ́ àwọn ọ̀tẹ̀ àyàdá kí mọ̀sá fún wa lábọ̀ yìí sọ́nà nàbì sọ̀rọ̀ lọ́wọ́ sọ́nà ju bó ń ká lóko wá sí màá ma lọ kó tó lè wà fún níbẹ̀ àlìsíkọ́mẹ̀tọ̀ gbogbo àwọn fìtínà lọ́tún lọ́sì níwájú lẹ́yìn tí ó ń kó àkóbá tó pọ̀ fáwọn èèyàn àjọ lẹ́yìn tó pọ̀ àbáwọn èèyàn níbi súnà
alon da ko majo ko lu kan ko wa ko ma ko dile wa wala ki mi jero wal kala di ba ta to fuma pari ni ce so do yi bita boro de ni bi sharu sunna am bi lo wal kala ko jo dabu ko si o ni kan ko wa sallallahu alaihi wa sallam wa ala muhammad wa alihi wa sahbihi ajma'in.